àrà mẹ́rìírí baálé ilé ṣègbéyàwó Alarede pẹ̀lú ìyá ìyàwó rẹ̀. Títí di àkókò tá a fi ń kóròyìn yìí jọ lọ́rọ̀ baálé ilé kan ọ̀gbẹ́ni Vasco Sunday ṣì ń ya gbogbo ẹni tó bá gbọ́ ọ lẹ́nu. Ìyá ìyàwó rẹ̀ kan ló fà kékọ́rí pé òun máa fẹ́ pẹ̀lú ipá. Gbogbo atótónu tíyàwó rẹ̀ sì ṣe fún un pé èèwọ̀ lohun tó fẹ́ ṣe yìí ni kò wọ́ létí rárá. Nígbà tápá ìyàwó ọ̀hún kò sì ka nínú ilé mọ́ ló bá tún lọ fọ̀rọ̀ ọkọ rẹ̀ tó àwọn àgbàlagbà ìdílé ọkọ rẹ̀ létí bóyá wọ́n á lè bá a sọ̀rọ̀ lórí ìpinnu rẹ̀ yìí, ṣùgbọ́n pàbó ni gbogbo rẹ̀ já sí. Níṣe ló pàpà ṣègbéyàwó pẹ̀lú ìyá ìyàwó rẹ̀. Ní báyìí iwájú onídàájọ́ Shepard Majanja tilé ẹjọ́ gíga kan tó wà ní agbègbè Zivjane lórílẹ̀‐èdè Zimbabwe ló gbẹ́jọ́ ẹ̀sùn ìwà ọ̀daràn àti ìwà pálapàla kan èyí tíyàwó ilé kan abilékọ Vimbai Magora fi kan ọkọ rẹ̀ ọ̀gbẹ́ni Vasco Sunday lọ. Ẹ̀sùn tí wọ́n fi kan ọkọ ọ̀hún ni pé ó ṣègbéyàwó Alarede tó lárinrin pẹ̀lú ìyá ìyàwó rẹ̀. Aláròyé gbọ́ pé ní nǹkan bí ọdún 7 sẹ́yìn báyìí ni ọ̀gbẹ́ni Sunday ti kọ ẹnu ìfẹ́ sí ìyá ìyàwó rẹ̀ tí àwọn méjèèjì sì yan ara wọn lálẹ́ ìkọ̀kọ̀ kó tó di pé ó dohun tí ọ̀gbẹ́ni Sunday kò lè fi bò mọ́ rárá. Ìjà ojoojúmọ́ ló ń bá ìyàwó rẹ̀ jà nínú ilé àti pé kò rò ti pé ìyàwó ilé òun yìí ti bímọ 4 fóun. Bó bá gbé igbá nínú ilé á ní kò mọ̀ gbé, bó gbé àwo lọ́ọ̀dẹ̀ kò mọ̀ gbé náà ni. Nígbà tí ìyàwó sì rí ohun tó ń ṣẹlẹ̀ ló bá gbìyànjú láti lọ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn àgbà ìdílé ọkọ rẹ̀ létí bóyá wọ́n á pẹ̀tù sọ́rọ̀ ìjà náà, ṣùgbọ́n wọn kò rí ọ̀rọ̀ ọ̀hún yanjú. Èyí ló mú kí abilékọ Magora gba ilé ẹjọ́ lọ lọ́sẹ̀ tó kọjá yìí láti tọwọ́ òfin bọ̀rọ̀ ọ̀hún. Àlàyé tó sì ṣe ní kóòtù ọ̀hún ni pé olúwa mi, ọdún 2008 ni èmi àti ọkọ mi ṣègbéyàwó, ṣùgbọ́n láti ọdún 2011 níwà ọkọ mi ti yí padà nínú ilé. Ó ti yó ìfẹ́ fún ìyá tó bí mi lọ́mọ. Àwọn méjèèjì sì ti ń múra àti ṣègbéyàwó Alarede kan láàrin ìlú. Kókó nǹkan tí mò ń fẹ́ gan ni pé kó yé lù mí nígbà gbogbo gẹ́gẹ́ bó ti ń ṣe báyìí. Eré ni mo kọ́kọ́ pè é nígbà tí mo gbọ́ pé ó ń yan ìyá tó bí mi lálẹ́. Mo gbìyànjú láti jẹ́ kó fòpin sọ́rọ̀ ìfẹ́ ìkọ̀kọ̀ ọ̀hún, ṣùgbọ́n kò gbà. Mo lọ fọ̀rọ̀ rẹ̀ tó àwọn àgbà ìdílé rẹ̀ létí, wọn ò rí i parí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀gbẹ́ni Sunday lòun gba gbogbo ẹ̀sùn tí ìyàwó ilé òun fi kan òun pátá, ṣùgbọ́n òun ti pinnu láti fẹ́ ìyàwó kejì àti pé ẹni tóun nífẹ̀ẹ́ sí láti fi ṣe ìyàwó kejì ni ìyá ìyàwó òun. Adájọ́ ilé ẹjọ́ ọ̀hún pàṣẹ pé kò sí aburú nínú kí ọkùnrin fẹ́ ìyàwó méjì sílé gẹ́gẹ́ bí ìpinnu ọ̀gbẹ́ni Sunday yìí, ṣùgbọ́n kó jáwọ́ nínú lílu ìyàwó rẹ̀ nígbà gbogbo gẹ́gẹ́ bí ẹ̀sùn tíyàwó rẹ̀ fi kàn án yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye online. Faith Adébọ́lá ló kà á sétí ìgbọ́ yín.